Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads. Iwalesin, arami Iwalesin, ìwà tàbá òláyé ìgangan lẹ̀sìn ẹni. Afọ́jú lè ríran, káàdì tí padà wá gbọ́ràn, kódì ó padà sọ̀rọ̀, kárọ̀ ó padà dìde. Orí mi dákun dábọ̀, jọ̀wọ́ wá tún wá mi ṣe. Ojú láráyé ń wò, ọkàn ẹni lẹ̀sìn ẹni. Iwalesin, arami Iwalesin, ìwà tàbá òláyé ìgangan lẹ̀sìn ẹni. Owó tí ó lówó lójú, ó sì ràn sọ́sọ́ lọ́rọ̀ bá. Ìṣẹ́dí ó lò sí lójú, ó sì rọ̀ sọ́sọ́ lówó. Orí gbàbọ̀dé fẹsẹ̀ o, lẹ́sẹ̀ fi gbórí pa. Ìwà ẹni lẹ̀sìn ẹni, èjò àbá mi tún wà mí ṣe. Iwalesin, arami Iwalesin. Ìtàdógún òjìnà ọjọ́ ọdún Ṣàngó ti dé, elétí kúnkún ti mọ̀ pa sọdún, odi ti mọ̀ pé Ṣàngó gbòde kan, ọ̀kàrẹ̀ ẹ̀mí rẹ̀ ogun. Ẹ wo ojú òtí ẹ̀ ní tiwa torí ojú òkè ti inú alẹ́. Bẹ́ẹ̀ni. Ẹ wo kábíyèsí ti ṣèlérí fún wa, ó ní òun ó gbowó fún wa. Àwọn alága àbílẹ̀ náà ti ṣe ìlérí pé gbogbo ohun tá a máa lò lọ́jọ́ náà àwọn ó pèsè ẹ̀ fún wa, kí wá ló tún kù, kí gbọ́ngbọ́n wa kọ́ sí lókù káríyá wa bẹ̀rẹ̀ rẹpẹtẹ. Àmọ́ ṣe bó o ti mọ ẹlẹ́wàá àṣàkùn gbogbo wa làmọ́ pásìkò yìí ò ṣe o ká mọ̀ lọ gbẹ́kẹ̀lé nǹkan tí ò ní bọ́ sí bọ̀rọ̀bọ̀rọ̀. Òótọ́ ni torí àgbẹ́kẹ̀lé àwọn kó bá ní o. Èkejì tó dàbí rẹ̀ ní tàwọn ọmọ wa ká bá wọn sọ̀rọ̀ kí wọ́n sì rí agbẹ́jẹ́mọ́wọ́ torí pé kálukú ní sọdún tiẹ̀, ọdún tiwa ló dé yìí o. Kọ́ máa jẹ́ pé ibi ọdún tiwa ni wọ́n á fi ṣe bùdó ìjàkadì débi pé wọ́n máa fòkà agbára wọn, gbogbo yìí wọn àfẹ́, gbogbo kan sì ti yàtọ̀ kí kálukú sọdún ní mẹ́lọmẹ́lọ kẹ́ẹ̀sì báwọn ọmọ wa sọ̀rọ̀ kí wọ́n sórí agbẹ́jẹ́mọ́wọ́ kí gbogbo òkun sì dùn. Ọ̀rẹ́ mi ń burúkú ò ní ṣẹlẹ̀. Àmín, àṣẹ. Àní gbéra wa gbégun. Àṣẹ. Ọ̀rọ̀ tó béèrè fún tó sọ nǹkan kan ò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Àwa kọ́ la fẹ́ sọdún Ṣàngó, Ṣàngó fúnra rẹ̀ ló fẹ́ sọdún ara rẹ̀. Owó kí la fẹ́ ná, Ṣàngó ló lówó. Gbogbo tí ń bẹ láàrin ọjà níjọ́ ọjọ́ bá yá ní Ṣàngó gbà lérè. Òrìṣà la fẹ́ sìn, òrìṣà kì í sìn wá, àwa la sìn sà. Òrìṣà ó wá gbé wá, Ṣàngó gbé gbogbo wa. Ẹnìkan kan ò gbọ́dọ̀ finú fọwọ́ lálẹ̀. Àwọn ìjọba gan pàápàá wọ́n fẹ́ fún wa lọ́lọ́pàá wípé kí wọ́n wá dáàbò bò wá lọ́jọ́ ọdún Ṣàngó. Mo nírọ́ Ṣàngó tó jà ara rẹ̀ gbé. Òrìṣà wọn lákínyẹ̀kú látara níwọ̀n òòṣà tí ìyọná ní jù ní tòdò tẹ̀rùn ó tó ní í gbé. Èyí là á fọwọ́ fún ọmọkọ́mọ, ọmọ yín ni ẹ kìlọ̀ fún ọmọkọ́mọ tó bá ṣèṣe èyí láyé tó rò pé bóyá ọ̀run lòun ó ti lọ rí jìyà, irọ́ ní ayé ni ó ti jẹ́, Ṣàngó ni ó gbé. Ṣàngó gbé. Báàmí. Abamkaila ẹ dúró náà sí ẹ mọ̀ pé ẹ mọ̀ fòmí nílé kéwú yìí o, ẹ mọ̀ pé sẹ́kọ̀ọ́ kalabasi ni mí o, igbákejì ni mí o, igbákejì ni mí, ẹja máa ti jó ara wa. ẹ wo ẹ mọ̀ jẹ́ àṣẹ bẹ́ẹ̀ fúnra wa. kí ló dé? Sẹ́rí ẹni tó bá rán ní sẹ́là àbẹ̀rù àìbẹ̀rù ẹni tá a jẹ fún wọn. Àwọn àfa àgbà àwọn ní ẹni ká dá sẹ́rí àfún ká náà yín fẹ́lẹ́ ní àyìn. Sẹ́rí mi bá rán yàn ní sẹ́rú ìyẹn gbọ́dọ̀ fi tọmọ jẹ. Tọmọ náà la fẹ́ fi jẹ báyìí àjọ wà ní. Sẹ́rí ẹni sùúrù sẹ́rí ìfẹ́ mọ̀mọ́ jojú yín tẹ́lẹ̀ ni. Ṣùgbọ́n bó ti rí ìkòsí ta fẹ́ ṣe o ẹja ṣe ń tà ṣe. Ṣùgbọ́n tí àfa àgbà bàbá ní àyìn wàhálà ni ó dá wàhálà. Mo ti bá yín bẹ̀.
mo ti bá yín bẹ̀. Afa Mukaila. Mo dáná. La ilaha illallah Muhammadu Rasulullah. Afa Mukaila. Mo ní kẹ́ ṣe ẹgbà fún kíní kèfèrí ẹ̀wọ̀n bá a sọ̀rọ̀. Ó ń bẹ̀rù ẹgbà ní àbáṣàròyé. Ẹ dákun ẹ̀nà fẹ́lẹ́fẹ́lẹ́ kẹ́ ẹ bá mi fún ní ẹgbà 201. Ó lé kan. Bàbá mi ẹgbà 201 kí wọ́n náà mi 201 màmá kù. Kò léèwọ̀ kó kú kí láǹfààní ẹ̀ kó kú báyìí kó kú gan ni ìwọ tó jẹ́ pé àwọn àfáà gidi wà lẹ̀ àwọn àfáà rí ọ̀bọ̀n sọ̀rẹ́. àjọ sọ̀rẹ́ gbẹ́gbẹ́ ọ̀rẹ́ ni wọ́n bá yìí. nǹkan gbẹ́gbẹ́ ọwọ́ kiri ilé oníṣègùn ká ọlọ́jẹ haram ọ̀njẹ̀jẹkújẹ ìwọ tó jẹ haram ó yẹ kó jẹ gba haram kó lè rí àlàálì lọ́rùn. Alhaji torí ìdíyèjì ẹnìyàn fẹ́lẹ́. Alhaji ẹ jẹ́ kí n jàrámù láyé ẹ jẹ́ n jàrámù lọ́rùn wọn níbi bí yìí èmi ni wọ́n bí. mo ní wọ́n bí bẹ́ẹ̀. ẹ má ṣe bẹ́ẹ̀ ẹ má ṣe bẹ́ẹ̀ àbá àbùkálẹ̀ ẹ má jẹ́ àbá àbùkálẹ̀ ọ̀dá sí àbá àbùkálẹ̀ ọ̀dá sí àbá àbùkálẹ̀ ọ̀dá sí yọ. ẹ dúró ọkùnrin náà ó kù dé o ẹ mọ̀ kú ẹ dé o. mo kú báàmì ẹ mọ̀ kú yìí àbá àbùkálẹ̀ ẹ tó kọ́ mi lẹ́sẹ̀ àbá àbùkálẹ̀ mọ̀lá ikú ni ó ti di 200. irọ́. ẹ sọ tẹ́tẹ́ sọ. àfàgbà ní kẹgbà kí fún wa. Gba kí fún yín kọ́ àbí kí n dá kéwú padà fún yín. àlùmọ́ ni ẹ̀kọ́ wa ń kéwú. ìwé ni màá kọ́ yín kò ní jẹ́ kéwú. fún tẹ̀sí yín lọ sọ fún àgbà pé ẹgbà kí fún wa. fún tẹ̀sí yín lọ fún bàbá àgbà pé ẹgbà kí fún wa. tó bá ti kó lọ́dọ̀ bàbá àgbà kọ́ lọ́dọ̀ ìyá àgbà náà kọ́ lọ fẹjọ́ sùn. bóyá já tó yóò mọ báyìí tó yóò ṣe. ẹni tẹ́bí ń pa mọ́ kéwú láti kọ́ yàn kéwú kan. mo pẹ́ ya wèrè mọ́ tilẹ̀. sani tí ẹni tí wọ́n náà bí wèrè ṣé yóò ọmọ kéwú mọ́ ni. ìsí ogun èèyàn sí tún mi bí tàbá àbá Tijani ẹ̀yin wá dé mi mọ́lẹ̀ bí ẹran bí ẹ bẹ̀rẹ̀ sí náà mi ọyọ kẹ́ẹ̀nà àbá yín ẹ̀yìn kútu wà ní àbá Tijani tó yẹ pé tí bá jẹun kù báyìí ó ní mò ń gbé fún ìwọ wá mẹ́gbà wá nà mí ìwọ ò lè mẹ́gbà kọ́ náwó rẹ sókè kan fi nà mí náà kàlí gbóná ni wọ́n sàlẹ̀ yín lórí ẹ̀rìn kò lè kéwì ní èmi mọ́ sọ bẹ́ẹ̀ àbí tí ìbá ti bá mi lónìí bí lòkù ẹ mọ̀ pé yẹn ṣe èèyàn dáadáa ẹ mọ̀ pé yẹn ṣe èèyàn dáadáa bí tí wùlẹ̀ ọmọ. wàmínà náàsì wọ́n dá wájú wọ́dà ní àmì mọ́tàdì wàdà wà ní gbàsálùkà ìnàmà yàzẹ́lá mìíràn ìbáàdì ìlàmáwò ìlànà àṣìṣù gàfóró nàmú sẹ́lẹ̀ àdàsẹ̀ ìlànà ìbáàdì صلى على النبي الكريم صلى الله عليه وسلم اللهم صل على وسلم ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. alhamdulilayi. a dúpẹ́ púpọ̀ lọ́dọ̀ Ọlọ́run. alhamdulilayi. a dúpẹ́ lọ́dọ̀ rẹ o. alhamdulilayi. ọjọ́ náà ló tó pé lọ́la bá a ṣe é ṣe tó dé lọ́la báyìí wá sí ìta gbangba wa gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ ọ̀la ni mo sì mọ̀ pé ẹ ti máa múra lẹ̀ pàápàá nípa àwẹ̀ tí a gbà lọ́jọ́ ọ̀la nítorí wá sí ta fẹ́ ṣe náà mo ní kí n rán ilé tí mo sámọ̀ pé iná ó ti mọ̀. bẹ́ẹ̀ni sí o gbogbo ẹ̀ náà làwa náà mọ̀ kódà àti ṣàlàyé fún àwọn ẹlẹ́yà wọ́n sì láwọn bá wa ṣètò oúnjẹ tó bá di sáré a lè fi yanjú tàwẹ̀. mo ra pé kínú náà. mo mọra sáré. àfàsùn wọn ni ẹ ti yá àgbàgbé pé ọ̀la ni wá sí ìtàkùn bàtà máa ń ṣe ni. mo ti gbàgbé. wọ́n gbàgbé. mo ti gbàgbé pọ́lá ní Àlàmísì. ìwọ gbàgbé ìwọ tó yẹ kó jẹ́ pé àwọn èèyàn máa ń kọ́ṣe tó ti rántí gbogbo ọjọ́ ọ̀la ìwọ ni wàá ní kínú náà ọ̀sẹ̀ ní bí ìgbà pẹ́pẹ́ ẹgbẹ́nu òkè kínú náà a sọ pé ọ gbàgbé bẹ́ẹ̀ ni mo bí wọ̀. bá mi ẹ̀yin lẹ bí mi o. ta ló bí. Alájà Sàfó ló bí mi. wẹ́gbẹ́nu ẹ sọ̀hún ọjọ́ Sàfó ló bí abẹ́ ẹ̀gbọ́n kàtí. ṣé o ṣe rí ọ̀rọ̀ àfàsùnmọ́nù àdúrà náà láàmú túnbọ̀ fi ràn wọ́n lọ́wọ́ torí kò ní dáa kí wọ́n bá bá ikú ọlọ́run sì gbàdúrà ọlá láhàúlà ọlá kùátà ilá abilá ilẹ̀ alẹ́ ilẹ̀ azẹ́. anagunla ẹ má bínú mo sì ní àmọ̀ràn kan tí ọba tó ní díjà
tó bá jẹ́ pé ó mú làákàyè lọ kò ní dìjà ṣùgbọ́n tó bá jẹ́ pé òfìfo orí ló ń fi sọ yóò di wàhálà gan. èmi wo nǹkan kan pé nígbà tí ọ̀la ti lè jẹ́ Àlàmísì òun Jímọ̀ lọ́túnla bàbá kò ní Jímọ̀ kí ló tàkú bẹ́ẹ̀ kan lọ sí wàásìta gbangba èrò lè pọ̀ rẹpẹtẹ táwọn tẹ́sí wàásì fún. ẹ dákun kí ni iṣẹ́ ẹ̀yẹ tó gbé kalẹ̀ lọ́la tó fi fẹ́ yí ọjọ́ wàásì wa padà sí ọjọ́ Jímọ̀ ẹ dákun kí ni wàhálà rẹ̀ àbí irú kí ni Ọlọ́run. ṣùgbọ́n àfàsùmọ́nù ṣé èké tí a pò ní bébẹ́ yìí wọ́n bá sọ̀rọ̀ tán nísìnyí kí ló dé ti jẹ́ pé ẹnu èsì lára ti ń bí ta fọ́ kéèmù ẹ bẹ̀rù Ọlọ́run fa. àbáǹkálà ẹ ń sọ̀rọ̀ ju o ẹ ti gbà pípa fáyín mo jẹ níjọ wọn mú yín wá ọwọ́ mi báyìí náà fáyín lé o. ẹ sọ́ọ̀sì mọ̀ pé o ti dọ́mọ lẹ́yìn rẹ̀ báyìí ní ìsìn. ìgbà mélòó. gbogbo tó kéǹjẹ́ wọ̀ mà ìwọ ọ̀ràn dáradára yẹn kí ni tẹ̀ ń ṣe ọ́nà ọlọ́mọdé mi wá ogun eléyìí lè sọ léèké yóò sọ dìlé ìjọ abẹ́ ẹ̀gbọ́n ni nǹkan ti ṣe pẹ́tipẹ́ tí ìṣó ní là ń ti ṣe tó wá sórí kùkù tó ní ẹ̀yìn èmi ni ẹ dákun èmi ni iṣẹ́ ẹ̀yẹ tó fẹ́ ṣe lọ́la. mo tún sọ fún yín pé mo ní ìbéèrè pé ṣé kò ní dìjà. ó yẹ kó mọ̀ pé ó dìjà ó yẹ kó lè mọ̀. àdúrà náà láàmú fi ràn wọ́n lọ́wọ́ kọ́lọ́n jẹ́ wọ́n yí padà. wọ́n lè yí padà kó yí òde ìmọ̀ múnú bí mi. ẹ má bínú alájẹ má bínú. irú ọ̀rọ̀ wo nu ọ̀rọ̀ tí òwe ti gbọ́nu bàbá òsì àsọpọ̀ àwọn òsì náwó mọ́. sùn mọ́nú àkànmọ́ bẹ́ǹtì ẹ̀ rí àríjẹ́ ń bi ilẹ̀ gbé dẹ̀ bẹ́ǹtì ẹ̀ rí. èmi sáré jẹ́ ń bi ilẹ̀ gbé dẹ̀ àríjẹ́ mọ́ gbàgbé ọ̀rẹ́ lèmi. ọ̀dà o ń bọ̀ sí i ni bàbá mi ní tòótọ́ wọn láwọn ò ṣe ìnáwó rẹpẹtẹ àmọ́ kì í ṣe kí wọ́n mọ̀ ṣe kàkàrìrì. ó sì wá kó mi láyà sókè àyà mi ti já àní ọdún Ṣàngó tí gbogbo wa tí gbogbo àwọn èèyàn ti múra lẹ́nu pé ọdún yọ yẹ kó yàtọ̀ sí àwọn ilé ìta tí ń ṣe bọ̀ sí látẹ̀yìn wo bàbá lè jẹun lọ́dún yìí kójú ọ̀fọ̀ ká mú sinapu ká gbogbo ara wọ́gbọ̀n sìgàsìgà báyìí ká wá fọwọ́gbọ̀n ọmọge tí wọ́n bá wá wọ ọdún Ṣàngó ń di pẹ́ ọdún yìí ó dùnnú. sùnmọ́nù ọ̀dà náà bólókù bá lóhùn òsùnkú mọ́ kí la bá ní kó fẹ́ ṣe. òkó di méjì. òkó di méjì. yóò di méjì. àmọ́ ò lè jókòó di méjì tó bá jẹ́ tí a mọ̀ lára gàdí ni àti gbẹ̀gìrì àti ẹran tó mu ta àbọ̀ wáyùn. ọ̀tàn ẹ̀sìn alẹ́ sì náwó mọ́ ọdún yìí ti dùn ó ti kọjá bó ṣe yẹ nu ṣèbí àwọn ọmọge wà lé ọdún. njọ àti sọdún eléyìí ni wọ́n pọ̀ jù. Ọlọ́run mo bí orí já mi sí ibi mọ gbádùn ọdún yìí mọ gbádùn ọdún yìí ọ sì kéde fún mi. o fi ọlọ́kàn balẹ̀ gbogbo ìgbà tó ti máa ń wá sọ́dún wa ọ gbádùn yàtọ̀ lọ́dún yìí. bẹ́ẹ̀ ni amólérí tó bẹ́ẹ̀ ni tó bẹ́ẹ̀ ni wò ẹ gbádùn mi lọ́dún yìí ẹ gbádùn mi lọ́dún yìí. kọ́dà ó tún di ẹran ó tún lọlé. àyàrá iná o olójú òrògbó Ṣàngó olùkóso ẹlẹ́yin ìlú iná akata yẹ́rìyẹ́rì. Ṣàngó ìdò èébì lórí ìyànà lẹ́nu tàbí ìwòlógbò lẹ́rù àdìsáyé gbẹ̀gẹ́ ẹ̀kọ́ ìyá olórógbó ẹni mojú di yọ Ṣàngó àgbè Ṣàngó fi lé mi mú mi. èébì náà là ń dá láyé o iná ń bẹ lọ́dọ̀ ọkọ mi lọ́rùn òpẹ́ bìrì kó tó abẹ́lẹ̀ ṣàpínlẹ̀ yẹ̀wù Ṣàngó lẹ́ni tó bá ṣe ní lóore là ń dúpẹ́ fún o ó bàbá lè jiyàn gángan ó pọ̀ ọmọ rẹ̀ sí lóró arábà ń bí forí mi bùnmi onírọ̀rẹ́ ara òbí èrò ńlẹ́ àtẹ̀tẹ̀ ó máa fàárọ̀ dáná kúlíkúlí igbá omi sì dọ́dọ̀ orin gẹ́gẹ́ ìkòkò omi sì dọ́dọ̀ ó tẹ̀rì yànmọ̀ tí omi sì dọ́dọ̀ pọ̀rọ́gọ́dí nílé onírọ̀rẹ́ ara òbí èrò mo fẹ́ di ọkọ̀ tẹ́lẹ̀ fún mọ́gà. ìjọba níjọ́ tọ́pọ̀ mo lè jó tó bá dẹrù wẹ́ tọ́pọ̀ mo lè rù tó bá dòkú tọ́pọ̀ mi ò ní sí ilé. torí pé bí tọ́pọ̀ bá kú wọn ní ẹwọ́ tútù ẹ̀wù kẹ́ ẹ wá fara oyin òtútù ẹ̀wù sọ̀pọ̀ afárá oyin sọ wọn gógógógógógó nílé onírọ̀rẹ́ ara òbí èrò mo fẹ́ di ọkọ̀ tẹ́lẹ̀ fún mọ́gà. ó tó mo dápọ̀ náà mi pẹ́pẹ́ bí ọ̀sá àbísọ́dẹ bí olóńgbò ságìrì làgìrì ọ̀làgìrì kàkà fi gbẹ̀dùn. alápàdúpẹ́ alápàdúpẹ́ Ṣàngó máa pa mí máa pàyà mi alápàdúpẹ́. lọ́lọ́rọ̀ alápàdúpẹ́.
àbí bí ẹni pé ká máa ṣe kẹ́mọ́ sọdún yín lójoojúmọ́. bẹ́ẹ̀ tí ẹ rí tuntun lọ́rùn. olórí olóúnjẹ lè ti tẹ̀yà sí. ẹ̀yin dada o ẹ̀yin ló ń jẹ báyìí jẹ lóko. mo jẹ́ kojú mo jẹ tó ń jẹ káta má sàpẹ́ lójú. ọ̀dọ́ sàpá àwọn tani lójú nílé Ṣàngó. Ṣàngó ò ní gbà ọ̀rọ̀ bá ń bí. ẹ̀rín rẹ̀ ń pa mí ó jẹ́ ìrora kékeré lórí tata bá sápá olórí bàbá mi wà lórí ata o Ṣàngó ò ní wú ọpẹ́ kan. kò ní gbà. mú wá sí mú wá sí. dada o bó ní Èkó. gbọ́dọ̀ lè kó wà ṣùgbọ́n jẹ́ ká jẹun tán ná kò dá kí èèyàn máa rojọ́ lórí oúnjẹ ọlọ́run wa tó máa fi wà pálapàla yìí sílẹ̀ gan-an. èmi àti pálapàla àwọn jọ bí a kò ní èmi pálapàla njọ wọn bí mi tán báyìí wọn bí pálapàla tẹ̀lé. ẹ̀rín ẹ̀ ń pa mí ó ti yé ẹ wo ẹ̀jẹ̀ ń tẹ̀jẹ̀ bàbá mi ò ní pẹ́ jáde bàbá mi ò ní pẹ́ jáde.
níbi ìpàlọ́kùn ẹ̀mẹ̀lẹ̀ nínú bí alábìàmọ́ ọkọ mi ọ̀jà mọ̀lá tánrìn mí gbègbè. Asagiri, alagiri, ọ̀làgiri kàkàkà fẹ́ núbọ̀. Ṣàngó ajá má jẹ̀bi ẹni, òbẹ́ mọ lórí ìfẹsẹ̀ yìí wò. Ó bẹ́ nìkan jà fọwọ́ bẹ́ gbogbo lé mú. Àbíjẹ̀ kárí àdúgbò. Ọ̀bà ìjà, mo lówó ẹbọ ní o, olùkọ́ṣọ́. Ṣàngó ìpọ̀jẹ̀ ọ̀yà òní ipò ní Ṣàngó ibi ìsànpọ̀nà bá gbé pọ̀ ń bàtà ẹni tí ó kọrin orò ń bẹ̀ kó má ṣàfihàn gborí pọ̀ bá ń lọ́jẹ́ fún gbogbo wọn àwọn olórí ńlá tí ń bẹ lóde epo alátàrí ràgàjì tí ń bẹ lóde ìjẹ ẹni tí ò lórí tiẹ̀ lóde gbé èmi mà lórí o tèmi dìran Ṣàngó. ẹ rọra. àbá mgala. àbá òsùnmọ́ọ̀nù ẹ rọra. ẹ kú sẹ́. àwanu. àsìkò tẹnu. àwanu. kọ́lọ́ wọn gbà ń bàdà fún wa. bẹ́ẹ̀ni aláwọ̀ mi ká fọwọ́ bá po ká fi epo banu ká tún jápọ̀ àyà ara àwẹ̀ náà ló kúkú wà. gbéyàn bá sàlùwàlá bọ́ bá dẹ́sẹ̀ kan sí kéèyàn sáà ti kírun ni kọ́lọ́hún sáà ti gbàrún ẹ̀ ìbọ́lọ̀ lọ́mọ ẹni tí ń sìn. bẹ́ẹ̀ni sẹ̀mí aláwọ̀ lìmọ́ ní àmì dà o bẹ́ẹ̀ni a sì tún kú ọdún Ṣàngó ni àfi pàlàlàlàlà. àbámkẹ́lá ìwọ ní pàlàpàlà tó tún jáde lẹ́nu yín o owó ń tọ́dún Ṣàngó àti tèmi. mi gbàgbọ́ agboolé àwọn baba ńlá baba yín mo ti wá mú yín àyìn tẹ́ ẹ tún gẹ̀gùn àmàlà kalẹ̀ tí ń honá làlàlà nú àwẹ̀. Mukaila. náà màá fà. Mukaila. àfà Usman. sórí bàbá pabuké ká pabuké ìwọ ní bọ̀dá tẹ́yìn ń dùn. nítorí bá fẹ́ sọ ni kó wí kí ló ṣẹlẹ̀ gangan. ọ̀rọ̀ mélòó lèmi tiẹ̀ ní lẹ́nu tí mo fẹ́ sọ mélòó lára mi àwọn àfa àgbà wọn dà wá ta wọn ní àwa yín lọ. èmi sì mọ̀ pé ẹ̀ níbi kan tẹ́ fẹ́ rè ju family house yín àyín lọ èèyàn kúkú ní nílé bàbá kó mọ̀ ní tìyà ìdínú tó jẹ́ ń wá yín wá yín. ṣé kì í ṣe pé ẹ ti múra wá sí. àwọn ń wá yín a sì ti múra kódà ẹ̀yin gan gẹ́lẹ́ báyìí là ń dúró dé. ẹ já mọ lọ́ngbà náà. a lè lọ báyìí bàbá ní a mọ lọ báyìí ẹ̀yin náà wo po ẹnu yín àti tara kò ní bójú mu báyìí náà wẹ̀. àfa Mukaila àwọ̀ gbọ́dá sí ti ń bẹ lára mi àtọwọ́ mi ní. nígbà tábà ìdílé àwọ̀ gbọ́dá sí Ọlọ́run ló ní ó jẹ́wọ́ lórí mi. àwọ̀ lèmi àti ẹ̀ àjọ wà báyìí ni ìmùlẹ̀ níwà ọmọ kóhùn kan la gbé ké maro àwọn kan la lùkọ́ ké mọ́sùn orí ẹ̀rọ nìkan ní sì kejì ẹ̀ ní mẹ̀yàmẹ̀yà lẹ́bẹ̀sẹ̀ àwọn olótùfẹ́ tó ló fásitì dí òtún gbọdọ̀ rọrùn o. láìláìláìlá odidi ọmọ àfa ayé o àwùsùbílà mi náà ṣe tán ní ọjọ́ bísímìlà. ẹ mọ̀ tí ò yé yín ẹ mọ̀ tí ò yé yín tá a máa sọ pé yà láò yà yàsẹ̀ ìyàtọ̀ méjèèjì òní lọ́mọ o àwa táwọn àjọmọ bíbí inú àfa àtẹ̀yìntẹ̀ wá kéwú láti ta ìyàtọ̀ àwa méjèèjì wà ń bẹ o yà láò inú Kùránì láti ń kà o yà yàsẹ̀ ìgboro láti ń rí o lo ti mọ̀ látò ní wọn yóò mọ̀ yí ọba bá dọjọ́ wájú o kò lè yí ọba yìí o. ó ti yé mi báyìí. ẹni tó dó bá ti wá dé àbá Mukaila ẹ dákun ẹ mọ̀ jẹ́ ọlọ́run mọ́ o. bẹ́ẹ̀ni kódà gẹbi tá a ti ẹjọ sa òde tẹ̀yìn o mọ lóru mọ́jú òní àjọsùn lórí ewé mọ́jú ni. àjẹkù ti wá dókùnkùn bírímù náà. ẹ wẹ wo àfa àwọn pé gba ẹ mọ sọ mí dá àfa ẹyẹ lẹ́ńkulẹ̀ àwọn Ṣàngójé ẹ já lọ jẹ. ẹ ṣe pèmí láfa àdágoro. ẹ bá fi àbíjà sí àti lálùjẹ ṣáàjà mọ lọ bí tí wọn ní kí n ẹ wá ẹ mọ ti lọ bá ẹnu gbogbo ẹnu yín ní fíládà mo tara wọn ti fi epo yín la. fìlà bẹ́ẹ̀ ni. láìláìláìlá ẹ ṣáàjẹ. ìsáàní mú tẹ̀síbá ṣẹ̀rùn ni. ẹ já lọ jàre. láìláìláìlá Muhammadu Rasulullah. astagafula. láìláìlá. bàbá ti dé onílé bá wọn lé kò ní wọ́n ná bàlejò pọ̀ wọ́n lé kò ní mọ̀ sí àwa tá ń pọ̀ wọ́n lé kà má mọ̀ bàbá wa tí àwí bàbá ti dé onílé bá pọ̀ wọ́n lé kò ní wọ́n ná bàlejò bá pọ̀ wọ́n lé kò ní mọ̀ sí àwa tá ń pọ̀ wọ́n lé kà má mọ̀ ní bàbá wa tí àwí bàbá ti dé onílé bá pọ̀ wọ́n lé
Sallu ala Nabi Karim. Sallallahu alayhi wa sallam. Ẹ jẹ́ ká gbọ́ lọ́n tóbi. Allahu akbar. Ẹ bá ń ṣe ìké àti ìgẹ̀ fún òjíṣẹ́ ńlá wa Muhammad sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Ẹ gbọ́ lọ́n tóbi bí ọmọ Òṣogbo. Allahu akbar. Ẹ pariwo Ọlọ́run bí ọmọ àlìjánnà. Allahu akbar. Àwọn bàbá wa wọ́n ní ibikíbi tí Al-Qur'ani bá gbé ń sọ̀rọ̀ nǹkan kan ò gbọ́dọ̀ tún wí nǹkan kan mọ́ nǹkan kan tàbí jẹ́ nǹkan kan fún díẹ̀ yìí kí gbogbo wa dákẹ́ ká lè gbọ́rọ̀ tí àwọn bàbá wa oníwàásí àgbáyé tí wọ́n fẹ́ bá wa sọ. Bàbá. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما صلوا على النبي الكريم صلى الله عليه وسلم. ẹ̀yin ọmọ kí ó pátápátá ẹ ṣe àlùbáríkà. Allahumma amin. ní àlùbáríkà. Allahumma amin. ọmọ òsìn ẹ̀yin náà. Amin. iná àtẹ̀yìnà. بسم الله الرحمن الرحيم إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. mo dúpẹ́ lọ́rẹ́ o ọba tó dá mi. Ọba tó dá wa. ó ṣe mí nímọ̀lẹ́ o ó nímọ̀lẹ́ òbí mi. ó ṣe mí lálẹ́ umar muhammadu. Sallallahu alayhi wa ó sallam. fi mí nù jọ ẹni tó dára. Allahu akbar. ó fi mí nù jọ ẹni tó dára. Ó fi mí nù jọ ẹni tó dára. mo bá gbogbo wa yọ̀ pátápátá. Àwọn bàbá náà bá gbogbo wa yọ̀ pátápátá. a kú oríire. Wọ́n ní a kú oríire. ọmọlẹ́yìn ànábì ni wá. Wọ́n ní ọmọlẹ́yìn ànábì Muhammad ni wá yọ̀ǹbá ànábì. téèyàn bá sì wà lọ́wọ́ lẹ́yìn ànábì Muhammad. Wọ́n ní tí èèyàn bá sì ti ń bẹ lẹ́yìn ànábì wa Muhammad. ó ti rí ayé àti tọ̀run sí. Wọ́n ní ó ti rí ayé àtàlùkìyámọ̀. Ọlọ́run ní dùn ànládá. Ọlọ́run ní dùn ànládá rẹ̀. ìbánisọ̀rọ̀ tòní. Wọ́n ní ìbánisọ̀rọ̀ lọ́jọ́ tòní. kò ní pọ̀. Wọ́n ní ṣókí sínbà ìlọ́bẹ̀ oge. a fẹ́ sọ fún yín nípa kẹ́mọ́ Ọlọ́run. Wọ́n ní àwa fẹ́ sọ fún yín nípa kẹ́mọ́ Ọlọ́run. ká má dá nǹkan pọ̀ mọ́ Ọlọ́run. Ká má dá nǹkan kan mí pọ̀ mọ́ Ọlọ́run. bá ń lọ sínú alukurani suratul Luqman. بسم الله الرحمن الرحيم وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله إن شرك لظلم عظيم. ó ṣàlùbáríkà. Àmín. bàbá Lukumanu. Wọ́n ní Lukmanu ń bá àwọn ọmọ rẹ̀ sọ̀rọ̀. bẹ́ẹ̀ni náà sì wà wájú yín tí ń bá yín sọ̀rọ̀. Bí àwọn bàbá wọn oníwàásí àgbáyé ṣe ń bẹ wájú yín lọ́jọ́ tòní. ó pe àwọn ọmọ rẹ̀ kalẹ̀. Ó pe àwọn ọmọ rẹ̀ kalẹ̀. bẹ́ẹ̀ni náà ṣe dúró wájú mi lónìí. Wọ́n ní bá a ṣe dúró wájú àwọn lónìí tá a fẹ́ ṣoríire. mo ń bá yín sọ̀rọ̀. Wọ́n láwọn ń bá yín sọ̀rọ̀. bí Lukumanu ṣe bá àwọn ọmọ rẹ̀ sọ̀rọ̀. يا بني لا تشرك بالله إن شرك لظلم عظيم. ó ní àlùbáríkà. Àmín. Lukumanu pe àwọn ọmọ rẹ̀. Wọ́n ní Lukmanu pe àwọn ọmọ rẹ̀. ó lẹ́yìn ọmọ mi. Ó lẹ́yìn ọmọ mi. èmi náà wá ń pè yín lónìí. Wọ́n ní àwọn náà wá ń pè yín. يا بني nǹkan pọ̀ mọ́ Ọlọ́run ọba. Ẹ má dá nǹkan kan pọ̀ mí mọ́ Ọlọ́run ọba. لا تشرك بالله. ẹ má ṣe kèfèrí pẹ̀lú Ọlọ́run ọba. Wọ́n ní ẹ má dá nǹkan mí pọ̀ mọ́ Ọlọ́run ọba. mú Ọlọ́run mi sí kọ̀rọ̀. ẹ kírun. Ẹ kírun yín wákàtí márùn-ún kó pé. ẹ gbààwẹ̀. Ẹ gbààwẹ̀ nínú oṣù Ramadanu kó pé. ẹ yọ sàká. Ẹ yọ sàká nínú dúkìá tọ́lọ́run fún yín. ẹ bá lówó ẹ lọ Mákà. Báyé rẹ̀ bá yọ bẹ́ẹ̀ bá lówó
lówó ẹ lọ Mẹ́kà. àwa ń kírun. wọ́n ní tá a bá wá ń kírun. mo ní làwa ń kírun. àwa ń kírun. látún ṣe égún. látún ṣe égún mọ́. là ń kírun. là ń kírun. là ń tàwọn ẹlẹ́bọ ká. látún tẹ̀ láwọn ẹlẹ́bọ ká. ọlọ́run ló wọ́n fẹ́ o. ọlọ́run ló wọ́n fẹ́ o. àwọn bàbá ní ò dáa rárá kò dáa bí ti wulẹ̀ ọmọ ni. kò dáa rárá o. ọlọ́run ló wọ́n fẹ́ wọ́n ní kò dáa o. ẹ̀jẹ̀ Ṣàngó ṣe tiẹ̀. wọ́n ní ẹ̀jẹ̀ Ṣàngó máa dirun wọn kí wọ́n máa ṣe tiẹ̀. kẹ́yìn náà ò ṣe tí. kẹ́yìn náà ò ṣe tí. ọlọ́mọ bí ó ṣe ṣèdájọ́ olúkálùkù. kọ́lọ́hún ó sì dájọ́ oníkálukú fún. pé ọ̀kan ṣoṣo lọ́lọ́run. bẹ́ẹ̀ ni ọ̀kan ṣoṣo lọ́ba lọ́wọ́ ọ̀kan ṣoṣo lọ́ba lọ́wọ́ mi kò mọ̀ lórogún. ọ̀kan ṣoṣo lọ́ba lọ́wọ́ mi kò mọ̀ láfiwé. asọ́bọ̀ ọlọ́run mi kò ní kó ṣubú. kò ní kó ṣubú. lápapọ̀ asọ́bọ̀ ọlọ́run mi kò ní kó ṣubú. ẹ̀yin èèyàn wọ́n nílẹ̀ yìí ẹ jẹ́ ká fura. àlùjànnà ó ṣe wọ́n ní rọrùn kábẹ́rù ọlọ́run. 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 àlùjànnà ó ṣe wọ́n ní rọrùn. ní mímọ́ lọ́sàn-án lóru là ń ké pè ọ́ dákun má gbà wá lọ́wọ́ wa. tààlà ọlọ́run ìlà. bí ọ̀pọ̀lọpọ̀ èèyàn dẹ̀ ṣe wà nìyẹn o tó máa fi kà sínú pètè ẹ̀rín tó wá fẹ̀jẹ̀ sínú tutọ́ funfun jáde. ìyún ni pé ọlọ́run ọba ló yọ mí níbi mo bá mọ́ tí ò jẹ́ káàfà àgbà orí mi bóyá tí wọ́n bá rí mi bóyá èmi ni wọn bá fi ṣe wá sí. gbogbo ẹ ebi kẹ́ ẹ bá lè padà sójú ọ̀nà ẹ̀sìn ọ̀la náà ni. sọmọ nù ní ètò jàmàlà tó gúnfẹ́ ilé oníṣàngó tán kò dáa àjẹun ẹni máa yin ni ìwọ ìfẹ́ yá. èmi mọ̀ nǹkan bíi ti késàrì fún késàrì mọ̀ ni mo fi tọ́lọ́hún fọ́lọ́hún ní. mo jẹ́ ká fà gbẹ mú láwọn àni wọn máa fi dé báyìí délé. dada nígbà ni wọ́n pàdé èkó. ìbọ̀rọ̀ àfa àgbà lásán mo fẹ́ dá wá sígbó kálí gbàgbé ọ̀rọ̀ àfa àgbà ìrọ̀jà padà abẹ́ ká yanjú ẹ̀kú yanjú. Ṣàngólékè kí ló fẹ́ gbà nù ká tó máa padà síbi ọ̀rọ̀ tá a ti yanjú ṣé o ní nǹkan mi tó fẹ́ gbà mí. kí ni mo fẹ́ fẹ́ mi. èpè ni. èmi èpè ìwọ lépè lẹ́nu ṣé ìwọ lépè lẹ́nu ilé bàbá tiwa náà ti ń rògbò èpè. ibi tí báwo. صلوا على النبي الكريم صلى الله عليه وسلم. اللهم صل على سيدنا محمد الفاتح وعلى آله وصحبه ẹ ṣé ẹ káre láì Ọlọ́run jẹ́ ní àlùbáríkà Ọlọ́run jẹ́ ní àlùbáríkà ẹ dàgbàlagbà ìmọ̀ ò ní parẹ́ mọ́ nínú iná àtẹ iná. Bismillahirrahmanirrahim. Iná àtẹ iná kálíkọ́sá fàṣálì rọ̀bíkà wá ní iná ṣáni àkà wọlé àbújá. àwọn bàbá wa wọ́n máa ń pòwe kan wọ́n ní bẹ́yẹ bá ṣe lọ làásọ̀kò rẹ̀ ó yẹ ká máa bára wa sọ̀rọ̀ bígbà bá ṣe ń lọ bígbà yìí ṣe ń lọ mo fẹ́ kẹ́ mẹ́ntì jọ́lọ́n ọba tó dá dúdú tó dá funfun ó dá ọ̀sán ó dá òru ó dá ní kúkúrú ó dá ní gúngùn aláwọ̀ ó dá ní pápá ó dá ní ọ̀sánra ó dá èèyàn tẹ́rín tẹ́rín ọlọ́run tẹ́ ń wo oríkì rẹ̀ pọ̀ ó ní iná owó àdìákà wa àbùká wà iná owó wa àmọ́ta wa ya ọlọ́run tẹ́ ń wo a máa pààyàn lẹ́kún a sì tún máa pààyàn lẹ́rìn ó ní pé a wáyé òun náà ní òtún mú a lọ sọ́run ẹ̀rọ ọlọ́run bá ń bẹ ó ní pé bígbà kan bá ti dé ká gbà pé òdì kejì rẹ̀ náà tó ń padà bọ̀ bọ́ bá dùn láàárọ̀ ó lè kan lálẹ́ o ó lè kan láàárọ̀ kó sì dùn lálẹ́ bọ́lọ́ ń ṣe sí bẹ́ẹ̀ bá rí gàrí mu láàárọ̀ ká dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run alhamdulillah èèyàn lè jẹyin lálẹ́ ẹni tí ó bá rí gàrí mu tó bá rí kókó kó tó mú bọ́lọ́ ń ṣe máa wà nù mo fẹ́ kí ẹ máa bá ọ̀rọ̀ mi lọ pẹ̀lú bí gbà ṣe rí àfa mo ní kí n bá yín sọ̀rọ̀ bẹ́ẹ̀. ẹ ṣeun ṣeun ẹ ṣeun ọlọ́run tó jogún mọ̀ fún yín kò ní kúrò làákà yín àmín àmín ẹ ní kú fún wa báyìí àmín a mọ̀ rí yín bá pẹ́ sẹ́rí ìran ẹyẹ lílàwá náà
àì kì í ṣèràn àdàbà torí wọ́n ní pé ẹyẹlé ní bónílé jẹ tí ó bónílé mu tí ó sì dọjọ́ kú onílé tí ò ní yẹrí ẹ̀ṣẹ̀ ngan láì ṣé wá rí gbogbo bó ṣe ń lọ àwọn ti gbà fọlọ́run. ọlọ́jọ́ dáa fún wa aláwọ̀ mi ọlọ́jọ́ dáa fún wa ṣe rí gbogbo nǹkan bá ṣe rí tá à ń bá ń fara mọ́ ọlọ́run ló nígbà ayé dáadáa wa bá tó gbé kejì dé ká tó gbà bẹ́ẹ̀ inú mi dùn ọ̀rọ̀ yóò ní dàrú ní àlùbáríkà ìgbà náà ó dùn fún gbogbo wa ìgbà náà ó dùn fún gbogbo wa ọlọ́run gba ẹ̀sìn náà fún wa sùmánù là. bó lọ látàárọ̀. àmọ́ èmi mo lọ. gbẹ́gbẹ́ sádùn náà wo àwọn èèyàn ti ṣe wo bí wọ́n ti ṣe ní ìsìn ẹ̀yin ẹ̀dìdẹ ọlọ́jẹ̀ lálùbáríkà ẹ̀dìdẹ mo yọ̀ǹda fún yín mo ní mo yọ̀ǹda ẹ̀dìdẹ ó ti lọ rèé jẹ́bọ̀ rẹ ó tún ti lọ rèé jẹ́bọ̀ ó ti kiri lọ látàárọ̀ àárí ọ̀ ń bò lọ. mo lọ sọ́dọ̀ télọ̀ tí ó tún ti lọ jẹ́bọ̀. ayé máa ṣe lọ bí ẹlẹ́bọ̀ ńgbà tí yẹn ṣe gúnugún. kí ni ìyàtọ̀ náà gún igun pa lórí láti kékeré ní wọ́n ti pa lórí orí yìí sọ̀kọ̀dọ̀ pé náà ni wo ìṣègùn ọgbọ́n ọ̀rọ̀ rẹ yà mí lẹ́nu gbogbo àwọn èèyàn wà báyìí wọ́n wà nílé kí wọ́n ń ṣe tọ́tọ́ tó yẹ ìwọ sáà ń kiri rádaràdà ká kí ló ṣe ọbẹ̀ bó ní aṣọ àfáà Ismaila ṣe dọ́rùn rẹ. àfáà Ismaila o. èwo wo ni. àfáà Ismaila ẹgbọ́n ẹ ní mo wọ sọ yín aṣọ yín nìní. irọ́ kì í sásọ mi alájí àgbà àtàrọ àná ló ti ń wọ aṣọ mi kí wàá tí wọn bá dàrú ó ní òde ń sọ̀rọ̀ látànà aṣọ tiẹ̀ rí ló ti já epo sí ló ti lọ fi pamọ́ sínú látàárọ̀. láìla ilẹ̀ àfáà Mukaila ara rẹ̀ nu o nítorí mo sọ sẹ́yìn náà ti rí àfáà Ismaila ní ìsìn ẹ ti rí o. ẹ wò bàbá ẹ má máa pè mí jẹ́rìí ọ̀rọ̀ wájú àfa àgbà ẹ dákun torí ọlọ ẹ yanjú rẹ láàrin ara yín. bó ní epo ṣe débi aṣọ rẹ. sásọ mi. àná gbogbo wa gbààwẹ̀ ni ọ gbààwẹ̀ àkàrà àtẹ̀kọ́lá fi sínú lálẹ́ àná dájúdájú ọ gbààwẹ̀. èmi gbàgbẹ́ àtàṣe bí àfáà Mukaila ṣe bẹ́yìn rí abẹ́mi kọ́ ìní ó dà mo kọjú sí mo kọ̀yìn sí ṣé mo gbàwẹ̀ lánàá àbí gbàwẹ̀ lánàá. ó gbà. ó gbàwẹ̀. ó gbà. lànà tó la alàlùkàsì bì í ègbé fún ẹ tí máa ń purọ́ sọ́gbàwẹ̀. ẹ má bínú torí ọ̀rọ̀ níwájú Ọlọ́run bá tẹ̀yìn pé jẹ́rìí rọ àjọ jíjẹ sàárì ni ṣùgbọ́n nígbà tí ó tó ọwọ́ ọ̀sán ṣàdédé ni mo rí i pé atẹ́gùn fẹ́ epo ògúnfe látọ̀dọ̀ bàbá Ṣàngó sí ara sàn. àfáà Mukaila ẹ sì bá wo jẹ́. ẹ tún ti ń sáwó. ẹ ṣe bẹ́ẹ̀ bá ẹ sì bá àfáà jẹ́. àfáà wọn bàjẹ́ àfáà wọn bàjẹ́ ológun fún abẹ́ẹ̀rí láìla ilẹ̀ náà ọgbà àwẹ̀ lánàá ó tún wá jẹun ó tún lọ jẹun haram ọ̀jẹ̀ aláàlẹ̀ irú ọmọ wo ni Ọlọ́run takùkọ́ rẹ kó wọ́n dùn mí wọ́n rẹ dáadáa ọba kó da tẹ̀sùn bá bọ̀ lórí rẹ̀ ríran rẹ̀. ẹ ní bínú torí Ọlọ́run náà ni sẹ́ẹ̀dì lórí ọ̀rọ̀ àfáà Sùmọ́ọ̀nù àdúrà náà látún padà bọ̀ mọ́ fún un. ẹ̀yin náà lẹ́kún ní tó bá kú ń dá ìfàdùà èyí tó bá kú díẹ̀ káàtó náà àdúrà náà àti pé àdúrà sọ ìfúnlẹ̀ mú mi ẹ má bínú Ọlọ́run sì jẹ́ wọn gbọ́. àmín. àti pé bí mo ṣe ń wo yìí wọ́n ti ní ipò gbòógì lọ́dọ̀ wọn lọ́hùn. ṣèṣì ní kí wọ́n mọ̀ lọ dóṣù fún wọn. wọ́n dóṣù fún Sùmánù láìláìlá máa bẹ́ orí ẹ̀ ni Ọlọ́run sì ní bínú sí mi wọ́n dóṣù fún kẹ́lẹ́ ọmọ àfa wọn dẹ̀sùn fún yá gbé wọlé mi. ṣé ipò pàtàkì ló wà láàrin wọn o torí wọn ò kó yan rẹ̀ kéré rárá o. wọn kó ilé ìkéré máa bá bẹ lórí. Auzubillahi minash shaitani rajim bismillahir rahmanir rahim Ọlọ́run kó yà wá Yésù Usman Sùmánù wọ́n ń pè ń Sùmánù ìwọ náà sì fẹ́ nù dákun ọ̀rọ̀ tí mo fẹ́ bá ọ sọ láàárọ̀ yìí mo fẹ́ kọ́ gbọ́ dáadáa ó ní àlùbáríkà ayé rẹ̀ ó dáa tí ò ní bàjẹ́ Ọlọ́run fún ọ lọ́mọ tí ò ní bá ọ nínú jẹ́ ọ ń bè mí nínú jẹ́ o
ọ̀n bà mí nínú jẹ́ gbogbo bí ẹ̀ ń ṣe ń wù ọ́ ń gbòòrò ọmọ àfáà kí ni ká ti gbọ́ àwọn àfáà kún inú ìlú àwọn ọmọ kéwú kún inú ìlú tó yẹ kó o bá rìn kó o bá ṣọ̀rẹ́ kẹjọ máa fi kéwú kẹ máa fi yéra yín ò ní lo èèyàn kí ló wá délé oníṣàngó kí ló dé ọ ń bà mí lóko jẹ́ wọ́n ń fi ọ́ bú mi ọlọ́run ní jí ó bímọ tí ọba òun jẹ́ o tó o bá fẹ́ kó o bímọ tí ọba òun jẹ́ má bà mí nú jẹ́ mọ́ lọ yí padà mọ́ bẹ́ẹ̀ nítorí ọlọ́run. ẹ má bínú bá rẹ lọ máa wí ojoojúmọ́ ò sì ní yí padà kó o yí padà ìlọ tẹ́ mi lọ́rùn àbí kí ni ká ti gbọ́. máa yí padà. ó yí padà torí ọ̀rọ̀ rẹ sáà ń yà ń lẹ́nu ni ó fẹ́ máa yọná lẹ́nu ni ó fẹ́ yọná lẹ́nu torí kò yé mi o ó fẹ́ máa san lábàá ni. àwùjọbìlá ìròlẹ̀ ọ̀ ń jẹun wọn pé ó fẹ́ san lábàá ń gbá àwùjọbìlá ọmọ pé ó ti dára wọn tán aṣọ rèé aṣọ dáadáa aṣọ ẹ̀yẹ ìwé láwàní défìlà wọṣọ dáadáa wọ́n yàtọ̀ sí a kì í ṣe pé ń bú wọn ọ̀tọ̀ nílànà tíá ọ̀tọ̀ nílànà tíá olùkọ́kù ni ó sì pàdé ọlọ́run rẹ̀ tí ẹ ti wá jẹ́ ọmọ àfáà yóò tiẹ̀ nídìí kan tó fi tá a wí fún ọ títí tó fi bẹ́ẹ̀ lẹ̀. mo ti gbọ́ gbogbo tẹ́ sọ. yóò tiẹ̀ nídìí pàtàkì tó fi wò má bẹ́ẹ̀ àbí. ẹ má bínú kàn jẹ́ pé ọkà àti gbẹ̀gì tí àmọ́ sálábà pàdé ní ọ̀dọ̀ wọn náà ni. ọkà àti gbẹ̀gì. kọ́lọ́n kó ṣàánú mi bẹ́ẹ̀. ṣé bí wọ́n ń gbé wa mọ́sálásí náà. bá mi ò gbé wa o. wọn gbé wa mọ́ ìrèké wọ́n ń gbé wa. ìrèké àti mọ́sà. ìrèké àti mọ́sà. ń tọrọ wọn jẹ ni àti wípé tí n sọ tọrọ fún ọ bó bá ṣe pé àmàlà àti gbẹ̀gì ni màá ní wọ́n máa rò fún ọ náà lé kó o máa jẹ gbẹ̀gì dáadáa sọ fún mi gbogbo tó bá fẹ́ là á máa ṣe fún ọ nǹkan máa ń bẹ lọ́rọ̀ rẹ o. kí wọ́n máa gbé àwọn kan tó dùn díẹ̀ náà wá sí mọ́sálásí fún bí sàrà. n á sọ fún ọ bí wọn ò tiẹ̀ fẹ́ gbé wá torí tiẹ̀ èmi gan lè máa ṣe máa gbé wá tó bá ṣe yìí ni ó di ọmọ lẹ̀ sí mọ́sálásí tí ó di ọmọ kéwú a máa gbé wá kéèyàn pé atẹnujẹ iná ní ń pa ọ lọ. ẹ má bínú. kọ́lọ́ ń jẹ́ àárín pẹ́. àárín pẹ́. ìwọ ló bá náà bí mú ọmọ ó tún yọ Yusufu lọ́wọ́ ta ó ti wù kógun ayé lè tó ọlọ́run àwa ń ké pè yọ aláwùsá tí ìwà kó wa yọ. bàbá mi gbogbo ọ̀rọ̀ tẹ́ ń bá ń sọ látàárọ̀ mo gbọ́ ni mo ti gbà. tá a bá ní parọ́ àti jókòó tẹ́tẹ́rẹ́ ju ìbẹ́ yìí náà mọ̀ pé tọ́gùn ò bá yípo wa kì í sọdún. ẹ bá ní ká wò kò sí wàásí gbangba fún nísàngó bíi tiwọn kò sí sìn ọlọ́sọ̀ọ̀sẹ̀ débi tá a ṣe tó sùn kò sí sáàyè ìsìn kankan níbi kankan ẹ wá ní ẹ̀sìn àjòjì ò tí ì borí ẹ̀sìn àbáláyé bàbá mi ẹ má jẹ́ ń tàn yín ẹ̀sìn àjòjì ó ti borí ẹ̀sìn àbáláyé kódà ó kàn mọ́lẹ̀ pínpín ni. ṣàgólékè ọmọ kékeré ní í ṣe ọ kò sẹ́sìn kankan tó lè borí ẹ̀sìn àbáláyé kò sí rárá kò sì sí ẹ̀sìn kankan tó lè bí ẹ̀sìn àbáláyé ṣubú tó o bá ṣàkíyèsí ó rí i pé gbogbo àwọn ẹlẹ́sìn tó kù wọn ni wọn máa sá wá bá wa láti wá béèrè àwọn nǹkan tó bá rú wọn lójú èyí túmọ̀ sí wípé àwa lolódùmarè mọ̀ pé à ń sìn wọn. tó bá di ijó àjíǹde olódùmarè ó kó ẹ̀sìn gbogbo wọn yóò dádùn wọn láyà sọ́ra wa nìkan lolódùmarè gbà pa ń sìn wọn gbogbo àwọn ẹlẹ́sìn tó kù wọn ni ariwo lásán ni wọ́n ń pa nítorí àtijẹun wọn. ọ̀dà bàbá mi kí wàá ló dé tèrò fi ń pọ̀ ní mọ́sáàsì débi tí ń pọ̀ ní ṣọ́ọ̀ṣì báwọn débi tá a bá fẹ́ ṣẹ̀sìn àbáláyé tíà tí bàbá oníwàásí àgbáyé bá fẹ́ ṣe tiẹ̀ tó bá ilé papọ̀ sọ́jọ́ kan náà bàbá mi ẹ mọ̀mọ̀ jẹ́ àtànra wa wọ́n mọ̀mọ́ rérò jù wa lọ. kí ló ṣẹlẹ̀. ìbéèrè tó bẹ̀rẹ̀ ń ọ̀rẹ́ mi haúsá kan ni wọ́n fi ṣe àkàwé fún ọ ó pẹ́ láàrin yorùbá púpọ̀ iṣẹ́ dígarawa díbà sí àní ṣe
àbúrò ọkọ rẹ̀ jẹ́ bí wọ́n ń kọjá lọ láàrin ìlú tí wọ́n bá ń pariwo rẹ̀ tí wọ́n ń pè láàbò onírọ́ yóò máa dá wọn lóhùn pé ayé gangan kò fòdodo. ayé ni ò fòdodo. Iwalesin, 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 ara mi Iwalesin. dákun já sọ tá a sọ ní ìyọ̀jẹ̀. sùmọ́nù dákun èmi ní í ṣe ọ̀nà sọmọ lẹ́ǹkì ọ̀hún mà lè jáde ní. bó ló ṣe ṣe báyìí ya tó bá jẹ́ pé àwọn àfàgbà wà nílé àfàwọn oró àwọn ọmọ kéwù kan tó rí ọ ní ìsìn yóò di nǹkan mímọ́ mi lọ́wọ́. mo wá jẹgbẹ ni ṣé mo jẹgbẹ ni àbí tó bá wá lé wa èmi àmọ́ lé ọ jáde ni. kí ló ṣẹlẹ̀. ó dà bá mi ní ọyọjú sáwọn ni. kémi ò yọjú sí wọn ẹni bá yọjú sí wọn kí mo fẹ́ fi rìn délé yín. bó ló sì máa ń ṣe sùmọ́nù gbogbo ọ̀rọ̀ ló fi ń sàwẹ́wà ṣé lè jọ̀rọ̀ yẹ̀yẹ́ ni àní wọ́n ní ọyọjú sáwọn bọ́ọ̀ bá lè tẹ̀lé lọ ní ìsìn kó sọjọ́ tó wà ló bá tán. ọ̀rọ̀ awẹ́wà kọ́ yìí yín rò pé mo lè délé yín mọ́ o yín rò bẹ́ẹ̀ kò dá mi lójú pé mo lè délé yín mọ́. dákun gbọ́ èmi mọ̀ sí ọ̀nà àmì bàbá mi. ẹnìkan kan ọ̀sẹ̀ nínú ẹ̀yin méjèèjì. ẹ̀ ti àwa rí. wọ́n sọ̀rọ̀ sí mi ńlé ni bá mi ń bú mi wọ́n sọ̀rọ̀ sí mi wọ́n ní èmi ti bẹ́ẹ̀ mọ̀ fi àwọn yílẹ̀ gbé àwọn àfa ìgbé àwọn pé mò ń bà wọ́n lójú jẹ́. wọ́n ní kí ni ìpàdé ọlọ́jà àtàsíwín wọ́n ní kí ni iye àjọṣepọ̀ tó wà láàrin aláṣọ funfun àti aláṣọ pupa. táwa la aláṣọ pupa o. o tó ń béèrè lọ́wọ́ mi ni ẹ̀yin ni sọ ọmọ kọ́ láṣọ yín mọ́ ni. lẹ́nu tiẹ̀ sùmọ́nù lẹ́nu tiẹ̀ ọ̀dà o àgbà o pé aláṣọ pupa ni á àmọ́ ń jọ̀wọ́ lọ́ọ́ wà sọ́dọ̀ bàbá mi kí n sọ fún wọn ọ̀tán. ǹtẹ̀ tí lè sọ báyìí ǹtí mọ̀ báyìí kò tí ì lọ́jọ́ kò lọ́dún kò lóṣù nítorí pé wọ́n yẹ pé tí máa ro ìwà bàbá sí mi àti bí ìwà bàbá ṣe dáa tó ó ní ó jẹ́ kí n lè yọjú sí wọn torí bí mo bá gbàgbé gbogbo nǹkan ìní gbàgbé jọ gbẹ̀gìrì lórí àmàlà àtẹ̀ràn gbẹlẹ́gbẹ́ kan bẹ̀. ọ̀dà mo ti gbọ́. sọ fún wọn pé ń yọjú sí wọn. ẹ má sọ bẹ́ẹ̀ fún mi wọ́n sọ pé kí n sọ fún wọn pé ń yọjú sí wọn yìnyín sọmọdé tí wọ́n ránṣẹ́ tí wọ́n ní má bọ̀ rere délé sọ fún mi pé ọ̀la àbọ̀túnla sọ́jọ́ kan pàtó kí n délé kí n sọ fún wọn torí tí wọ́n fẹ́ rí ọ fún ó ṣe pàtàkì ni o. èmi náà mọ̀ kó ṣe pàtàkì kọ̀ọ̀kan tí ìlọ́jọ́ náà ni. sùmọ́nù tọba súnmọ́ géètì yìí tọba súnmọ́ géètì yìí fi géètì gé ọ lọ́wọ́ o. owó dé olówó lójú ó sì ràn sọ́sọ́ lọ́rùn ọba ìṣẹ̀dí olóṣì lójú ó sì ràn sọ́sọ́. onírà tó bá hàn kò lè tó bá hàn rárá èmi ni mo ní kọ́ mọ̀ mi ó pè ọ́ wá kí n lè dúpẹ́ lọ́wọ́ rẹ lọ́dún Ṣàngó mi tó wá torí yìnyín kẹ́ni ó ṣèmí onímọ̀lẹ́ wo la fẹ́ pè sọ́dún Ṣàngó tó fẹ́ jókòó yanjú ṣùgbọ́n wọ́n ti jú ọ̀rẹ́ rẹ ó dúpẹ́ mo dúpẹ́ lọ́wọ́ rẹ tọ́jà ọba kún tí ọjà tó bá dálẹ̀ tí ọba rérò bó ní ṣe kún bẹ́ẹ̀gún bá jó tí ọ̀rọ̀ lùwòrán ọmọ pé yóò yẹra rẹ wò òsì dúró tí àgbàgbàgbà gẹ́gẹ́ bí onímọ̀lẹ́ ìdí nu tí mo fi ní kọ́mọ mi ó pè ọ́ wá kí n lè ṣàdúrà fún ọ kó o lè tóbi jà àwọn àfa ẹgbẹ́ rẹ lọ. kò wá yẹ kó tún le tó bá wọn ẹ bá má dára yín láàmú ẹ bá ti fi àdúrà ránṣẹ́ sí mi ẹ̀yin àgbàlagbà náà lè máa pòwe pé afẹ́fẹ́ ò ní fẹ́ kọ́mọ kan gé oko la kò síbi tó wá jà ní àdúrà yín ò lè dé. àdúrà nìkan kí mo fẹ́ ṣe fún ọ. gbà. kí ni kí n bá yín rà. ọdún Ṣàngó tá a ṣe gbẹ̀yìn owó tó kàn án nù owó tá a pín lójú Ṣàngó nù. èmi. bẹ́ẹ̀ni. bàbá mo gbà èmi. bẹ́ẹ̀ni. ẹ ṣé gan ó rè ó nu o tá a bá ń sọ wọ́n mọ̀ ní mọ́ wà bímọ wọ́n ní mọ́ débi mọ́ ọ̀nà àti mọ́ wà mọ́ débi mọ́ dà bá a bá lòde bá a tó bá a lòde àfa bá a lọ lẹ́ẹ̀mejì bá a lọ lẹ́ẹ̀mẹ́ta léra wọn wọ́n bá fún wa lówó owó ọkọjá 150 ẹ̀ẹ́dá máa fún lówó tó pọ̀ jù 200 ni kì í lé táfà àgbà bá tiẹ̀ tó wá lọ pé méjì mẹ́ta nu àwọn àfa àti tààtà kọ́ àlòdì wàhálà dé wọ́n ní ẹ̀tẹ́wọ́ àdúrà o iná kẹ ìgbà náà ta iná kẹ fọwọ́ rẹ̀ bọ́jú bàbá sì fọwọ́ náà ta náà bẹ́jú ṣé láfi bọ́kùn bàbá mo bá mo dúpẹ́ lọ́wọ́ yín ẹsẹ̀ gan ẹsẹ̀ gan àmọ́ rí yín bá mo mọ̀ lórí gan ẹsẹ̀ o bàbá yóò tó ìgbà wo tẹ́tùn sí ọdún mi báyìí. àsìkò ọdún mi kì í yẹ
àsìkò tá a ṣe lọ́dún yìí náà láti lẹ́nu. mi wò pé ó sì tún jìnnà díẹ̀ díẹ̀ ti já sun. àfà ọ̀kàrì kò sí sùn. ọ̀dà ọ̀kàrì. ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ ẹ bá ń kí Ṣàngólékè. ọ̀kàrì. ọ̀dà bọ̀. aṣọ àlàtúrò dépò. wọ́n ní ẹ bá mutí ẹni rárá wọ́n ní ẹ má ṣe sì ná ẹlẹ́rù bẹ̀rẹ̀ bá kánú nílẹ̀ yìí ọgọ́rùn-ún. wọ́n ní ẹ má mutí ẹni rárá wọ́n ní ẹ má ṣe sì ná ẹlẹ́rù bẹ̀rẹ̀ bá kánú nílẹ̀ yìí ọgọ́rùn-ún. ẹ má mutí ẹni rárá má ṣe sì ná ẹlẹ́rù bẹ̀rẹ̀ bá kánú nílẹ̀ yìí ọgọ́rùn-ún. ẹ̀gbọ́n tí a sọ fún yín ẹ má mutí ṣìnà ó dáa bẹ́ẹ̀ bá kárùn ẹ má gbọ́rún lọ́nìí. bẹ́ẹ̀ni. ọlọ́run tẹ̀ ń wo kò níyàwó tẹ́ ẹ lè gbà ara yín náà ni. wọ́n ní kò níyàwó tẹ́ ẹ lè gbà ipá ara yín náà ni o. ìyàwó ara yín náà lẹ́ gbà. wọ́n ní ìyàwó ara yín náà lẹ́ fẹ́ gbà. ọlọ́run ní kẹ́ ẹ má bara yín nú jẹ́. ọlọ́run ní ẹ má bara yín nú jẹ́ o. ṣìnà ò dáa. wọ́n ní ṣìnà ò dáa. àbòsí ò dáa. àbòsí ò dáa kò lè. wọ́n ní bóbìnrin yọ múlẹ̀ ìpolówó ọjà ni. bẹ́ẹ̀ ni bàbá ìpolówó ọjà ni. bóbìnrin yọ múlẹ̀ ìpolówó ọjà ni. obìnrin bá yọ múlẹ̀ ìpolówó ọjà ni. obìnrin bá yọ múlẹ̀ ìpolówó ọjà ni. bóbìnrin yọ tẹ́lẹ̀ ìpolówó ọjà ni. bóbìnrin yọ tẹ́lẹ̀ ìpolówó ọjà ni. ọjà obìnrin bá yọ tẹ́lẹ̀ ìpolówó ọjà ni. obìnrin bá yọ tẹ́lẹ̀ ìpolówó ọjà ni. a ní òṣèré ẹ wá rà ẹ̀yin ò ní ìṣìnà ìyá rẹ̀ ẹ wá ẹ̀yin ò ní ìṣìnà òṣèré ẹ wá rà ẹ̀yin ò ní ìṣìnà ìyá rẹ̀ ẹ wá rà ẹ̀yin ò ní ìṣìnà. báyọ̀ ayé alukurani. wọ́n ní ẹlọ́run kùrì hàn. tó sọ pé ẹ má súnmọ́ sí iná rárá. wọ́n ní ó sọ pé ẹ má súnmọ́ sí iná rárá o. ìwà tí ò dáa ni. wọ́n ní ìwà tí ò dáa ni. ìwà àṣà ni. ìwà àṣà ni. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تقربوا الزنا إنه كان فاحشة وساء سبيلا. abẹ́ ẹ̀gbọ́n tó sọ ni. wọ́n ní sẹ́ ẹgbọ́n tí ó sọ àwùsùbìlà wèrè rẹ o. ẹ bá ń gba kínní lọ. ẹ filẹ̀ ee amakẹ́ ẹ filẹ̀ o lè lọ́rọ̀ làákàyè tí ó sọ. ẹ wà fún ní máìkì. ẹ jẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀ bá fún mi wọ́n ló máa sọ̀rọ̀. ẹ fún máìkì. àfà. mo ń gbọ́ oje. àṣẹ́yìn náà wà lára wọn. àwọn wo. àwọn tó ń bọ́ ọkọ̀ ọlọ́run bójú sílẹ̀ mi ni. A'udhu billahi minash shaitani. A'udhu billahi kó A'udhu bi túrú níjàre. ẹ̀yin ní a máa ṣe sìnà ẹ̀yin ní a máa ṣe sìnà lẹ́yìn tí mo rí báyìí bánú sọ lánàá. ẹ bọ̀ ń bánú sọ. ilé aṣẹ́wó ni. ilé aṣẹ́wó ni lẹ́tẹ̀. ṣé o rí ni. ẹ jẹ́ àgbà kínní lọ́wọ́ rẹ̀ ká lè dànù bá mi. afa amakaila. naam. ó yẹ ká ẹ máa tí mo lè ṣe. bẹ́ẹ̀ni. afa àtẹnẹ́gbẹ́ mi ò ní àlẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń bọ̀ tún kó ní ń bọ̀ sí kó. kó kí ni. bàbá. ẹ fi wájú pé kẹ́ẹ̀dú ẹ̀ tún fẹ́ ìgbé yìí. bẹ́ẹ̀ ṣe ń bọ̀ tún kó báyìí lẹ̀ ń fò sí kó. ètò ìjà ìwà dùn mí jù lánàá. ó ní ti tọ́lá ní tí mo wá lọ. ọmọ ni mo wá lọ bẹ̀ lánàá o tájẹ́tì mi nu o mo wá lọ bẹ̀ ńgbà tí mo èdè bá nu sọ ọwọ́ yín mo bá ìbejì rẹ̀ méjèèjì. bẹ́ẹ̀ ṣe kó mọ́yà rẹ o ẹ̀ ń gbé jo. ìbejì ó bímọ ni. àwọn kìíní àyà rẹ̀ méjèèjì ní sọ̀n. èmi kọ́ A'udhu billahi. tọ́ba wa jẹ́ kó mo kúrọ́ bàbá tó jẹ́ kó mo kúrọ́ mọ́ ẹ́ aṣọ tẹ̀ wọ̀ bàbá nu sọ lánàá rẹ o. àwọn irinṣẹ́ èṣù tẹ̀ sí lò kọ́ńdọ́ọ̀mù àgbo aṣọ tẹ̀ kó sí rè. ẹ wá ní kí wọ́n tú aṣọ ìwò mú ọba ní balako. bàbá ẹ bá gbà yun anakunla ẹ bá gbà. abẹ́ ìmọ̀kálá. naam. tí àbájọ́ sọ̀rọ̀ wọ́n sọ pé àjọ sọ̀rọ̀ bá àbájọ́ ṣe ń tí ó fẹ́ ṣe.
wàá tó àpò mi èyí máa ń tí mo lè ṣe. bàbá ibà kankan bẹ oríire ó sì burú. èmi rí ẹyin rẹ pa mí tẹ bàbá bẹ. wà mí ṣe Iwalesin ara mi Iwalesin ìwà tábà ò láyé yìí gangan lẹ̀sìn ẹni. Iwalesin ara mi Iwalesin ìwà tábà ò láyé yìí gangan lẹ̀sìn ẹni. Iwalesin ara mi Iwalesin ìwà tábà.